Bẹ́ẹ̀ni wí ló ti rí. Bẹ́ẹ̀ni wí ló ti rí. Èyí ẹ̀ wí yẹn, àrọ̀ mọ́. Ẹ bá mi ṣe elédùn àlátẹ̀wọ́ tó rẹ̀ tẹ́ bá mi gbé àdúrà wá ti gbà. Láì gba àkókò, it's time. Okay, let me wait on the directive of the 15th Ààrẹ Ọ̀nà Kakanfò. Kó tó di pé à ń bá ètò lọ. Ààrẹ Ọ̀nà Kakanfò. Ààrẹ Ọ̀nà Kakanfò. Ààrẹ Ọ̀nà Kakanfò. Get ready for national anthem and Oòduà anthem. Yoruba anthem, national anthem. Just get ready. A fi tẹ̀yẹtẹ̀yẹ tìyìtìyì gbé àwọn bàbá wa dìde láti yẹ orílẹ̀-èdè wa Nàìjíríà sí national anthem. Ara yín látẹ̀wọ́ kẹ́ ẹ jẹ́ ká fi kalẹ̀ sí i.